Mo gbe na le ti ba yin soro
Loro Biola sese de ti se ore mi se ma nse ise ma nse re koronu ba mi gudum reje owo ajo baba garage iri mi gba ka jo lodo woli dede toro fokin se mari mi se ala bela bulu oli pupa bo se fokin mi tan uwe odo mo ma wo e ma iguro Biola ma gba mi owo olowo mi fokan bale kim sai beni ntori oro Biola yi on lo mu mi wa ni kia kia pe ka nta ba ma se ka tete ya se nisin nitori mo ma trafu osu meta de ni ma lo mo nlo le ausa mo mo bi lo wo ma la lo osu meta wo no nilu o ni okoya ah bi mi de ma ti se ko sisa jom lodo woli ka jom lodo ewe nla ka jom se pade adua ni shoshi awo obirin rere ko si wori gba keji obirin rere ni ijo eni pentiko fokan bale kim sai beni fokan bale gbogbo e la ma yanju nisin on mo tori ewa a ma lodo baba ewe nla baba ko nbe a lodo baba woli leti odo lohun ka ya mejo e lo ni kia kia mo se ma ba wa yi oju e kuro lara Biola to ti Biola to ton ma yoju ti Biola pada siyin ton ma wa mu romoke ton ma foju e gbole daada omo yen ikani omo ya usa omo yen ni jora labo ko mi soju pako pako bi malu robe ko foju re wa ko fugbole ko mi se mi e bi ologbo ana se unroju e ma re awa ko ti sa oni joyen
Awaro ile igbagbo eyan ranti be ni awa fo ki toni o ma da igbagbo fo ka ma soro e fo ka ma seto ehn shiko joko kale kale ki mi sare teba a ma je ka je a ma ya je ka lo church gba be lo de owo ile gba be lo de we nla ka ma se ti mo se gbadun eni eni papa ngbadun re so re was re bit re esina ye emi na nwo enle o yen legbe mi akupade iya alaba akoni ni o si o wa si to fi pede ah e mo se ba se binu ni o e sa mo binu e mo binu sa dede mo ri yawo omo mi lo de ba mi nile lo lara omo ohun o ya o ye ke mo e ta yo awon oyun nu re ta fogo won sa rin din na ni amọ o da ben ti e ri oku oro omo idi pada ki ta fi pe ipade o ni pe ola ode yi o ni ipade gbugbu apapo eleye ni somo kefa pelu lucifere esu lani ogiri oko ha bi a ba pori ako ni a fi dalale garaga ola yoro ya gbugbu ipade ola yoro ibi ni ti mo fi pe ipade nitori pe mo ni lati fabo fun bi ti se ri lori gbogbo ise to gbe ran wa ya laba ni bo lo ba se de enu re na mo si wa ni bayi mo ti pe ni afefe emi nugi aje tin be ninu omi ko wa ba mi sise po lodi si baba sukan mi ati pe papa mo ti wa fi emi korira sinu baba sukan mi yo korira omo yo korira aya re papa se ti wa ri emi epe sise ni gidi o wa ninu baba sukan mi bayi to be je to je pe bo se nse pe un be la wa n ba fa se si aro si n ro mo iya laba o n gbiyanju sugbon igbiyanju re o ti to baba sukan mi lo sile kun ebi re sile wo baba sukan mi ti n se pe tipe tipe o ye ko ti wale si lara o ye ko ti se wale si lara o iye leko iwo nko iya wa gege bi e se mo emi o fi gba kan tura sile opolopo aye ni mo ti so di idakuda ti won ko si le se rere laye mo e ti o ba si gbiyanju a se re oni pe laye n tori awon majemu ti awon baba nla won ti fi won da ti a si si oruko awon orisa yi pe won bi iroko tola osan yin bi ogun gbe mi songo dare oro se yi akoso won be ni owo wa bo na se fe se ni won igba ti a se ipile won be ni owo wa be si tun ni iya wa mo ti da oro odi si arin ilu nipa fifi ara eni sepe ati si so oro odi si aye ara eni bi aye awon ode mi lari mo aye awon ti baje ifaseyin ti awon ko sowo lowo awon ati be be lo e si mo wo gbogbo bon se nso nkan won yi be ni awa ni burukun ba won si ami si be ni aro ro mo e wo aro je mu soloku ile to lo sugbon e je ki gbogbo wa ka lo tun oja wa fun o ka bere si ni sise gidigidi nitori pe egbe wa yi olugbo lo gbodo gbogbo oroke ni gbogbo egbe yoku o awa la gbegba oroke awon ti e jare awon kon lo wa lati ministry of education ton wa se inspection school
non je ka pe igbadan se don tun la ma ba se meeting lo wa leju to ba eyin teacher yi gan se wahala yi ti poju awa ta wa local governments akuku ran yan se ba se ma joko lata roda lend wo iyan o ti ekan mi ki lo wa nule bi npa mi gan ko si kankan nule kerosene gan o si ta fun ma dana mo ni kin toke tan ka lo sodo ya jebu ka lo wa nkan ra ni so ko tete wole lo ka ko gbero ele ka jo dodo ya jebu e ja tete lo ngba yen e tete gbero sinu le ngba so wa ro la mi po si school eni bayi po si school so se kin ri yen sa e je be ko kwa omo egan ko to sa lo le oro egan ti su oga so roro po si yen oro e ti su joba en ti po si ba ma ko bayi o si o ma fail gbeyin o le ri se ko tete da o ba lo to mo ra ta fun ma ra ko bo wa o Crawley, oku jo meta. Yejebu. Se se wa san gbese ro je. Ah, iya je ogo package yen lo ye mi. E fi won so mi si pe mo je yin lowo ni iya jebu. Emi mure mi je package, sugbon gbese ro je ri ko san, ko de ma lo. Mi le de gba fe ko ba mi ra ja. Ah, let's go go. Ba ji mi. Ijo wo ogo. Emi ri e. E ki ne. Emi ri o da. I want to go to the house. Ile agaju e lo ni bodros. Ibo ile bayi. Mama e ma binu e ma worry. Gbese on ready ko san ko ma lo. Se ri be mo se wa yi emi lo ka meji. Ma ri owo yen gba fun wa ma san ma san. Gbese omo e po. Ma worry. O last koko. Ya jebu. Ah, e dupe lowo bimbo. To a se pe bimbo ni, mo ti lokun e pe oba lu yin abe mi ki to le fun lowo yen. Neun re. Wo ma go. Jebu e kimi dilele. Erun e poka poka. E wo e gba gbogbo yen mi o raye gbogbo yen jare bi npa mi gbogbo dense lo. Jebu e kimi. Ah last go. Eh ofolobu jare. Ah. E fun wa ni epa meji meji si. Ja temi na. Bimbo wo first. Eh e fun wa le pa meji meji. Eh fun. Meji fun o na. Ya le boya meji meji epa meji. Se kim ko lu gbese we. Eh fun e fun. Na lo ta de mi oruko yi ya jebu. Ah. Se we ju gbese. E fun e fun ni ko je gbese o fo o fo. Ofolobu jare. Ko re inu ko ne suru. Eju leyin beji. Wari fa ma san ma san gba koko e pa ninu aras koko o fọ lọwọ e ba je pa di mi to se owo ogo o fọ lo ti o si sey re ere ni ejo e lo lowo yen je be se fun in calculator ya jebu gba re rohun ah ilu gbese ere fo 700 okay 700 ah po si o si dale ru mi gan iro won ko tawo le se ni BMW 7 Series.
mi. Hello. Okay, bimbo. Bawo ni. Ah, bo mi ko si wahala kankan. Wa wa okay gan. Mo ri mi call e, o na mo ti sare jade. Sare se bad gan. Ati jo bi ojo meta bayi ni mo sin try layin o, not available o sha so sha ni. Ti ko si kan sha. Daddy nko. Eh. O ma invite won fun program for Lekko. Won ti lo. Okay, mo ni kin so fun yin ni o, I need 2 weeks break. So a fe wale a fe wa woju yin emi ati dowu ko si mo ni ki so fun yin e ka to wale ke ba ajise fun daddy. That's good. E pele am areti yin se go am areti am a de layo lagbara olohun ke ba ki daddy o da won ma o da won ah olo ma se o o da won. I'm so grateful. E se go ni Sunday. Ah, omire omire hun da. Ah. Bimbo. Kilode, ewo la riwo bayi. Kini kini ode. Wa da ma dode. Kilele. Kilojo. Se ko so be mo nule ni ko din gbe kokoso mi ma ma fide yan. Ko kin seju e, afonje nikan lo mo ko bo se gbe wa sibi kankan na e. Inu e ti dun baje tori onje. Eh. Yan ni ko ma fide yan Jaguns. Next time ma kori sodo ya je bo ma lo ra nkan ta fi ma da na bi bayi. Nla lo mo. Wọn kò tí kò gbá wọlé. Lọkọ rí síbẹ̀ kò lọ ra. Ah, ẹja sòótọ́. Ìyá àjẹbù yẹn ń tíráì lára wa gan. Tí ó bá ṣe àjẹbù nílùú yìí, ìyá ọba ti jẹ wa gan. Ìwọ ló máa fẹ́ sì jùn. Bó mi mọ nǹkan tí Ọlámípọ̀ ti fi ṣòrí lọ́dọ̀ ìyá yẹn. Wọn ò láìka àwọn ará. Ìrọ̀ Ọlámípọ̀ sì ń tẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ ó ti ṣùjọba. Lode. Owo e ki lo mu. Ogbe ni ofo ni jo. Ofo wo lo ro ti mu jare. Ah, ki lo sele. Ah, wa ogbo mi tekun e gbe wole ni. Ki lo sele? Omi go. Ah, oge ti ko ra ra ni. Eh, ki lo du mu jo. Ki lo du mu jo. Omo ni o. Ele jo, ele jo. Ah, ma je Olorun. Oro e ti su. Ma je Olorun. Ogbe ya, ya ja pa de gbo nje ile sale. Oro yin o je ti ba ogbo yin o je na go ti e wi mi je mo boya gbe afọ sibe ko gbo sibe wa eh ya po kin re mi apo tin ko joko sile sa ro ti e mo nje tele ni nlo ko ma jeun e a wa nlo le o a nlo le otu la o se bo ti fun wa bi ki ma ju aju ko ma se ni ni ilu ti je ko e ko ti e sibi lati ra ah o to ma ni ilu yi o ye ke yan wa bi yan se ma kuro nbi o nja ti awon companies nlala eh ati to ba fi establish ilu ati awon churches nlala yen. I tell you ilu ma o ma le gan ah sure church yen ori e pe ti kan to so yen iwo ja ko gbe church yen wa hm sure bo si ma wa establish iwo fi yen le fe mi bi bo so pe mi like opo ah o yo la re so pe I go like you o confirm abi so ti wa si wa so bi wa hm e ma di church ora church ora church oluwa nsin iwa ma pe offering lori ota to ji e ara fi iya jebu ara e se ota awo eda owo ni jo iya jo esu leyin beji esu leyin beji ohun enu so o mi sise ni rin ajo be ni a pe mora eni ba awon eni pere ton pa Ola. Ah ah. Oju erin. Hey. Ori e pe ori e pe ori e pe ori e pe. Kilo wa lowo e. Ofo ni. Kilo wa ni. Ofo ni. Ah. Digbi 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 digbi. Lati primary si second. Ah ah. Ko le kuro. Iyen le ko le kuro ko le kuro. Ah ah. Afa na ba ni school ba ni gbogbo e. Ni gbogbo e. 2 years ago mo ti fi yen sile mo ah oh mi ni o imo gan mo ti serve ah wonderful ati bawo ti fi yen sile ti pe o gan se ni bayi o je serve ni mo nbo lati bi to tin serve gan mo call be go di ele na ni so mo ah ibo tin se nsin na mo manage one insurance company ah o tun manage insurance company mo manage mo tin te boss insurance company ah mi woro fi be yen le ki lo sele so wo ko si repete me a download every time market mo se ma se ni mo se ma mo se ma se ni awon se ma se ni ah bolungbe ah iwaju post office ni to si be na ni le mi oh mi ni e gba number e je ma number ma contact e o ga o ah ah
Everything there is all right. I don't think we have spent 4 months. 3 months plus. Like 3 months and a week. Uh-huh. Ah, she not do condo daddy. Ah, no, she jigon. So could you be your better tell her? Ah, good job. What is your view? Should be my job. Ah, daddy, could to you now. Anyway, shall we marry me? I'm at the shit up. I'm at the bag. I'm at the shit up. Hey, shall I get a cook room, Lisa? Okay. Where? Atomoyin ori yin buru papo bori yin o ba buru be eyan ba fi wakati merin pile onje 500 naira eni wa fe se malu nkan kini o se be eyan ba fogu odun pile were jowo ni o jawoja eyin mejeje ati ya atomoyin were were ori yin buru papo onje yin ti fe se tan tebi to le lo je ki mo po moyin latoni pe ko te wa ran mi lo ori eyin mejeje buru papo e mo lo e mo jade lo kan kan ran kiran ori yin buru olorun abiru baba sukan mi wole leyi gan iru oko wo lo yan fun mi gan na to je pe ni ko wo ti ki ma fi mi ide ide ki ma ta han babo de oluwa gba mi o le ma ti sure bread roll mu we ko mi jaje wo ti sanwo re ko tun wa butter ya je ko le ma downgrade ni abukete mi o wole teru teru ni o e ko san gbesi teyin ran a se de lati le ni adira wa ni ah ya je we de ni yen o ya je wo eru leleyi damnu egba ke fun butter kan ya jebu gba se ko se were tori ma sile ku ile ti su o ya jebu e te bi ra omo yin o ga o e se gbagbe won niyan o se do wa ti bi nbo eh mo le mi si won jo so ma bo eh ya jebu so ibo a wo go wen re wen re wen re elerun ha bi ko ni o bi ya je bo sori folu mi ri ya je bo right yi boya ya mi lo pe mi lati le be
Ah. Ya jebu. Were ma sile ko jade. Idowu lo nko sha. Eh, bemiki. Ko ki bimbo ne. Idowu ogbo, eh, esule yi meje. Ofo ni jo. Ah. O wa lo ya jebu. Ya jebu to won la won misin. Ya jebu, won lo so be ya jebu so yinbo. Okay. Bimbo nko. Eh, igbale ma wolu, igbale ma wolu. Fiyan le ofo ni bimbo nko igbale ma wolu. Eni abol. Okay, ola baba tun la wole lola. Ah, adugbo ido. Eh, mama jise. Ola lo mi si bi eyin bo te fo. All right. Tere ma fo fun ni mo le so ba tere di o. Okay. Ofo ni. Ah, mo je bread lojo jare. Eh, ya jebu. Ola mi po si. E soruko ri ye ati ba re so ere. Eh, beni. Le de so inu fo. Ah, mama ni kire ni yen. Ah, e soruko so mo re nbo mo re. E gbogbo yen ye. 20 naira oni ni kire ti e, shandi ni. 50 naira oni ni kire ti e, white ni. So gbogbo yen yin kire mi ni yen, yen o se nkankan. Ah, ike. O se mewa. Ike ji mi ID nobu, esule yin beji. Ku oresh. Wa duro ama eyin ke soro se eyin lo gba gbe fun wa ni wa ni now ki wa abu yin a soro nsin yin pe kini e ma gbe onigbese eh se nu koro gba se nu kini se nu gba se nu awo ekun yen pa bi amo eh epa bi emo ri yen wa eh eyin le bi mi le so pe egbe abi amo jejo moro mo mama fi gbo yen le ma de ma ri se pe e ti fun mi se ji mo bo lola o emi be oluwa ko wa gbe be mi o emi be eledumare ona mi ko dara ide aho ide eda papa ki ma fi mi o pastor e me fa ototo mo ti la like nto wa bayin this same ala ti tori ni ba ti mo pray e meji lọlọrun ti fi won mi ṣugbọn mo ti pray pe kọlọrun ko fi ko je ara efin ko fi won yin na tori pe ise ran se able yen ko daju o ma la gara o paso ese Amon, she ti so fun yawo yin. Amon she ti carry one along. Won nilo lati force up pelu yin. So that they just pray together lati jo lo si apply. She di pastor. O ka ohun gan lara ju mi lo. That's good. Lati ohun gan ti mo lati bere pepe. In fact, o wa lara idi ti mo se wa ba yin. Toro ohun gan lo sa je ami o pe kin lo ri pastor. So ti mo npa lati bere Olorun ara lo ma tun ma get back si Olorun ara yin lowo Olorun ma si lo ati ile la Okay. It's all right. My dear, mo gbagbe kin so fun mo ma tun la layin mo tun la lana but this time around won wa daruko ilu yen ilu aye gbe ni abaye gbe mi aye se kini kan sa aye gbe mi that is it aye gbe mi aye gbe mi o tabi pe mo ti gbo oruko yen ri tabi ko ye pe mo ti telu yen ri aye gbe mi abi ilu ta won mode ti lo se kini service money o jo pe mo gbo oruko yen lenu bimbo o fe jora won se fun yin wa lo yin be Who are the one? Hey, can you confirm? Hello, Ido. I'm going to watch your phone. Sit down, pay to your phone. Okay, shall I feel a
mo ti pe bimbo na ni phone e wa available se ko sha se any problem kankan it's okay it's okay gbo ki loruko ilu te tin serve yen eh aye gbe mi I will get back to you ba mi ki bimbo to ba ti de so fun pe mo ti pe o ko wa toro ma jowu nsin pe iwo nikan mo pe mi pe o pe mo ti pe phone e lo wa available all right shoru ko yen na ni aye gbe mi lawa oni mo gbo oh my god olorun lagbara my dear olorun ma to bi o that means only di tolorun fi gbe awon omo yen lo si lu yen niyan o and fun olorun lati tun ma te ma wa na leti pelu all these revelations o mi pa olorun fe ka gbegbe se kan abi okay tin ba parade we will talk about it ki ma fi mura mi ide ki ma ta on ba bode oluwa gba mi o ide a ki ma fi mura mi ide ki ma ta on ba bode oluwa gba mi o suko mi suko mi o lo tin bo mo lo ha gbero ri kan so wo ye wakati temi ati mama re ti debi koda iwo gan ni mama re wa lo mo lo fi kokoro si e ma wo were e wo were be eyan ba gba ballu lataaro to gba ballu duru ago ta wa yi se lowo pon bele pe ojulowo were ni amo gbo be eyan ba jawo sun bi maalu ba le loju orun eni o ma sa o eni o lawo lo fe gbawo emi gan ti mura le po ko to ya were ko to ya were emi gan maalu o bi gba te yan lu were mo ti mura le Ba mi nu. Suko mi. Ta din bo shawada. Ba mi nu. Ondibo. Suko mi. Ta din be. Ta lo. Ba. Emi o pa si awada. Suko mi. Ba mi nu. Ondibo. Ondibo abi. La mi. E gba mi. Suko mi. Suko mi. E gba mi. Ta wa ladugo. Suko mi. Suko mi. Ta wa ladugo. E je daku. Wa. Ki ma fi. E gba mi. E gba mi. Ki ma ta on ba bode. Oluwa gba mi o. Ide a on. Ide. Ki ma fi mura mi. Ide. Ki ma ta on ba bode. Oluwa gba mi o. Kini ba fi dupe lowo yin tan? O dupe npo lowo yin o. E se mu dupe. Ni ti owo ti bi te so. Mo fokan yin balẹ. Bi o ba fi towo yi ola lagbara Olorun. Gbogbo owo to ku patapata n wa. Mbadi ki mbere pe bawo gan lara suko mi fun rara e baba suko mi e wo omo yin yi ara re tin ya o sugbe ja dupe lowo malaika dupe sugbon amo e wo emi to yomo yin lenu emi agbon ni o emi nigba ti mo n gbadura awon malaika je ko ye mi pe emi agbon lo je o ya were emi agbon ni o lo je o ya were bayi idin ni ti mo se wa gbe sabi agbon ni bi baye suko mi mo lo ti re mi agbon mo lo ti re mi agbon baba adua ha faimo iya suko mi mo lo ti pe
nigba ti Sunkanmi wa ninu oyun iya Sunkanmi feran agbon jije o ha iya Sunkanmi ko ba mi ele jahora ti o si se igbagbe wi pe mo so fun yin nigba te gbe omode yi wa wi pe a ni lati se ise meje fun omode yi sugba ti se meta ninu re merin to ku e tete yara ke wowo wa o tori pe ba e ba tete wowo wa aromo ye ko ba ma wa yiwoju bayi lo ele yoju si eh Sunkanmi dide ko ki baba re o no ma ti gboro mo dupe abeni o si dide aromo ye tin bokele o si dide awon malaika ni Sunkanmi awon malaika ni pele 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 Papa Wani, Papa Wani, Guy, Papa Wani, Guy, Papa Wani, Guy, Papa Wani, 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 Papa mo tori ba fun eyin ya mi o gboro teju agba mole o kare wo eran wa kan wa lakate Sunkanmi loruko e Sunkanmi omo were yen be ni ya be ni owo wa lo wa lare o iwo se ma gboro lo awon obi e se bi o ni bi ti o ka ba wa lo nje ba wa ba eh wo ti mo wo we o de ran ko jere eleye e se go ni ya emi no wo nigba ti won gbe omo were Sunkanmi yi no wa si odo mi ni mo ti ri owo eyin iya ni ara re idi pe mi ni yi lati mo to to lati se lori oro omo na kare mo si ni te lowo yin iya o da be e se iya ma yi pada o e se iya bo ni se ni ko ma se o e se o ah iya gogo mo se ba o mo se ba yen leye yo ba si kini na owo we pelu owo eleye kini baba je e se goni ya e se goni ya ala ti se mi na yo ma ti se ara re Awọn mo ke lode mo la la ko ni osi pabilero gidi kan to la o a wa ninu oko wa a wa rinrin ajo kuna ṣugbọn bi a ṣe n lọ lọrọ rin ajo yi ṣadede ni mo waju ni mo ri ti ṣeto kun fun agbara ẹjẹ èjì náà pọ̀ gidigidi gan ni ó ń ṣàn gidigidi gan ni ṣùgbọ́n gbogbo tó yà mí lẹ́nu pé bẹ́ẹ̀ ni bàbá arúgbó kan yọ irun orí rẹ̀ àtàṣọ aṣọ tó rọrùn ó funfun nẹ́nẹ́ bàbá náà wá ní pé ká dúró bá a ṣe dúró mo ní bàbá yẹn tó pa ọwọ́ sáwọn kan tí wọ́n jáde wá ń múra gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣiṣẹ́ irinṣẹ́ ìnulẹ̀ ó wà lọ́wọ́ gbogbo wọn bàbá náà wá pàṣẹ fún wọn ó ní kó máa nu títì tó kún fẹ́jẹ̀ àwọn òṣìṣẹ́ ìbẹ̀rẹ̀ wọn ni títì yìí ó mọ́ tóní kò sí ẹ̀jẹ̀ ẹyọkan lórí ẹ̀mọ́ bẹ́ẹ̀ ni bàbá yìí ló bá wa wọ́ sí wa ó ní ká máa bọ̀ ká wa kọjá bá a ṣe débi tí títì ti lẹ́jẹ̀ tẹ́lẹ̀ mo rí pé kò sí ẹ̀jẹ̀ kọ́kún wọn bàbá yìí ni pé ká kọjá àwa kọjá bẹ́ẹ̀ ni bàbá yìí juwọ́ sí wa mo wọ ẹ̀yìn láti wo bàbá yìí juwọ́ sí wa bí mo ṣe tají nìyẹn accident. Ah. You draw on a journey worker. Eh?
Mais papa, t'es rien. Au stand de Jésus, loi. Pour cancer, accident, ou même longtemps. Eh, Jésus, c'est où? Et bien, je ne sais pas si je suis là, spécialement pour les Waï. Et non, la majeure, c'est les femmes qui sont déjà sous ma boîte. Ils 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 sont déjà sous ma boîte. A dupe fo bo la te yon lon ti se. A dupe o. Ba gogo a koko di kemi le jati re. Ba gogo a si komi kemi le jati re. Ki satani ma she komi le. Ba gogo a koko di. Rami lo wo o shanu fo mi. Zori o ju to di le ni. Rami lo wo o shanu. Owo to ma di le ni. Je vais la pousser à Timbatambo. Daddy, put your non lawa, vous avez qu'à se dire qu'on. My dear, vous avez dit qu'on a un petit. Put you go there, lawa. Aboulé, n'a djina gao. I'm at over 3 hours, Abi. Mwa katokuro na. Around 2 p.m. nakuro. And it's already 5:30. Time to log on. That's about 3.5 hours. Daddy. Eti bagbeni. Alati muni mula. Ni kwa ni ajoni. Eti bagbeni. That is true. Which means the Katun Shelen is more of spiritual than ordinary mechanical model. Yeah, what? Oh, Lord. And it's over one in the rain, you call it. Me, I'll see me.
Isoji kan wa ti a fe se mo boye ti bo nba ninu ilu wa beni sugbon isoji o da lori oro Jesu Christi se ri Jesu ta nso Jesu ti o kin gbowo ti o kin gbobi lowo eyan ni Jesu to fun yan ni igbala ati iwosan ati idande lofe lai gba nkan kan lowo enikeni ni adewu mi ke wa si bi ipade yen awu mi ke wa bi ipade yen tori ninu ipade yen ibe lati ma soro nipa Jesu yi amake olorun ma labe gi odon to wa nibi eyin oja yen ibe lati ma se soji yen adewu mi ke wa se ri nibi soji yen oro Jesu na la fe so nbe Jesu to ngbala to nwo san lai gba ipo lai gba ta lowo eyan ofe ni onu mo ba won so se ri oro ti omo te nso yen oluwa lo lo mo bibeli gan fi ye wa oni omo ni oluwa itumo re ni pe Jesu lo ni omo yen ko se kankan to ma je ribi ta yen ni kan gba mo lo yen wa kan ma tan yin ni e lo mu ekuwa e lo meja wa Jesu o kin gbe ku gbeja lowo eyan igbagbo lasan ni awu mi ke wa bi soji yen iwe ilewo isoji yen re fun eyan ati dile yin photo temi na ni Jesu lo ma sise yen o eyan wa je ngbadura fun omo yin ateyin gan iwo omo mo gbadura fun o ni oruko Jesu kọlọrun dawọle o gbogbogun aisan ninu aye re ko wole ko wi pe aya yo pa lejo won si fi beru bojo sajade kuro nibi kọlọ fi won gbogbogun aisan ninu aye re ko pora gbadura fun yin ọlọrun ko dawọle yin oju oni ti yin Jesu Oluwa wa ni otunla.